mu ọlọrun má mu àti ènìyàn má mu ẹmí ayé bá mu ọlọrun ló mu. ọlọrun má mu àti ènìyàn má mu ọlọrun má mu àti ènìyàn má mu ẹmí ayé bá mu ọlọrun ló mu. أعوذ بالله من الشيطان الرجيم. Ọba wo náà ni à ń dúpẹ́ fún? Ọba tó já sí pé òun ló dá sánmọ́ òun lẹ̀, ọba tó dá ilẹ̀ sórí omi, tó tún wá fi àwọn òkè ńlá ńlá tó tún wá gbé sórí ilẹ̀, kó máa jẹ́ ìkan fún gbogbo àwọn ẹ̀dá tá a mọ̀ rìn lórí ilẹ̀. Nínú ohun tí a máa bára wa sọ lénìí, òun náà ni ìhà táwọn ẹ̀dá kọ sí Ọlọ́run. Pẹ̀lú ore tọ́lọ́run ọba mi ṣe fún wa, kí ni ẹ̀sán táwọn ẹ̀dá san padà sọ́ba tó ṣe gbogbo adúgbò rẹ̀ fún wa? Ẹ wá tẹ̀lé mi ká lọ sínú Al-Qur'an. From the Holy Quran, Quran chapter 16, verse 112. Ní Súrátù Nahal ní ọgbà ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrìndínlógún ẹsẹ̀ 182. Ibẹ̀ lọ́lọ́run ọba mi ti ń bá wa sọ̀rọ̀, bó ló ti wí? Dọ̀ọ́bà wá ùmọ́sàlá ńkọ ìyàtá. Sàpèjúwe fún yín. Bàbá ńlá ọmọ sàlá. Ọlọ́run ní ẹjẹ́ sàpèjúwe ìlú kan fún yín. Kọ́rì ìyàtá ń ká náà ti há mí nàtá mo ti má ì nàtá. Ọlọ́run lẹ́yìn ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kí n sàpèjúwe ìlú kan fún tẹ̀mí ọlọ́run ọba mi sọ̀rọ̀ fún. Mo ti má ì nàtá. Ọlọ́run ní ìlú tí mo ń sọ yìí, àmì nàtá ni wọ́n fọkàn balẹ̀. Ká náà ti há mí nàtá mo ti má ì nàtá. Ọlọ́run nígbà tí wọ́n á fọkàn balẹ̀, mo fìlú lọ́kàn balẹ̀, àwọn èèyàn tí ń gbé bẹ̀ mo tún wá sàwọn náà lórí fọkàn balẹ̀. Yá tí a rí síkò ha ọ̀gádá mi kú lè má ká. Ọlọ́run tí mo ṣe fún wọn ò tí ì tán, mo tún wá ní kí n tí wọ́n mọ ẹjẹ́ wá bá wọn lọ́nà ọ̀rọ̀ mi ṣe wàhálà wá. Kó mọ wá bá onírọ̀rùn bá ti ṣèlú náà nù. Bàtà fàwọ́ ti bí àníọ́mì lọ́ọ̀ì. Ọlọ́run ní táwọn aráàlú ń ṣe lọ́jọ́ sí tó yí wọn lọ́wọ́, òun náà làwọn ọmọ Nàìjíríà ra wọn. Bàtà fàwọ́ ti bí àníọ́mì lọ́ọ̀ì. Ohun tí bọ́lá ọba ti ká ọmọ Nàìjíríà tó tójú rọ̀ lásìkò tó rọ̀ tá à ní wàhálà báwọn kọ́ńtì míì ṣe ń rí. Táwọn ọmọ Nàìjíríà padà wá kẹ́yìn sọ lọ́wọ́ ọba mi tọ́ba mi kọjú sí táwọn aráàlú náà sí lọ́jọ́ náà. Fàkà fàrà ti bí àníọ́mì ńlá. Ìjẹun tọ́lá ọba mi wá sí ilé wọn lórí, mo padà wá dìyà mọ́ wọn lọ́wọ́. Fàkà fàrà ti. Ọba mi ṣe fáwọn ọmọ Nàìjíríà, táwọn orílẹ̀-èdè mi ò ní làwá nì. Fàṣà kọ́ ọ̀rọ̀ òlì bá ṣà ní ju ìwàlẹ̀ ha. Ta ṣe fún wa, wá yí padà. Àwa ní kébí máa pa wọ́n nínú ìwà gẹ́gẹ́ bí ìjọ ìṣẹ̀lẹ̀ ìwà lẹ̀ ha o. Ọlọ́run ní ẹ̀wù ìbẹ̀rù àwa gbé wọ̀n wọ́n ní kébí máa pa wọ́n. Bàtà ọ̀rọ̀ òní bá ṣàlẹ̀ jù rẹ̀ wà lẹ̀ ha o. Gbogbo ẹ̀dá tí ò bá ti mú oore tọ́lọ́run bá bá ṣe fún ìyàlókù náà tí ó mọ̀ jẹ́. Nírú ìtàwọn ọmọ Nàìjíríà ara wọn lè ẹ wá dúró tọ́lọ́run ṣe fún wa. Ìjọba mélòó níjọba dá nínú ọ̀ràn tó wà lẹ́ ibi sọ àfọwọ́fà ara gbogbo àwa ta. Ìbá ṣàlìjú ìwà lè ha o. Àfọwọ́fà ọmọ Nàìjíríà ló pọ̀ tìyà yìí fi wá pọ̀ lẹ́yìn. Fàkà fàrà ti bí àníọ́mì láì. Gbogbo omi tọ́lọ́run ọba mi kọjú sí làwọn ọmọ ẹ̀dá kọ̀yìn sí, àwa ń retí tọ́lọ́run oṣù ọlọ́run. Fàṣà kọ́ ọ̀rọ̀ òlì bá ṣàlìjú ìwà lè ha o. Ṣé bá ti tira mẹ́nu ilé yìí ṣébi òtí dé ni? Ìbá ṣàlìjú ìwà lè ha o. Ẹ bá wá rìn síbi bí ṣe rìn sọ́hún ẹ̀wà rí tọkọ àtìyàwó tí wọ́n máa jà lórí oúnjẹ tí ń bẹ́ẹ̀ ni. Ìbá ṣàlìjú
balẹ̀ mọ́ nínú ayé gbogbo ayé wa ń bẹ nínú ọ̀pọ̀n tí wọ́n ń bẹ nínú ọ̀dà. Ìbá sàlì ju ìwà lè ká òfìbí máa kánú Yẹ̀sì Nàró. Ọlọ́run bàbá kẹ́ bàbá ọkọ yẹn lẹ́kọ̀ọ́ ọdún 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 ọdún. Tí wọ́n ní ju gbogbo wa ká padà sọ́dọ̀ ọlọ́run ọba mọ́. Ìbá sàlì ju ìwà lè ká òfìbí bí bàbá ọkọ ẹlẹ́kọ tí ń ṣe wá sí fún wa lójoojúmọ́ nù pé ẹ̀yin ọmọ ẹ̀dí ènìyàn bọ́lọ́run bá bá sore fún yín ẹ mọ́ ẹ mọ́ dúpẹ́ lórí ore tọ́lọ́run ṣe fún yín ẹ̀dá tí ò bá ti more tọ́lọ́run bá ṣe fún ìyálókù tí ó jẹ lọ́dọ̀ ọlọ́run. Àfáà kan àgbà àfáà wa kọ́ wa lẹ́kọ̀ọ́ àfáà tó ṣe tíra ta ń pè ní Ìdírísù Ṣáfẹ̀ Ìmáàmù Ṣáfẹ̀. Látàrí àṣà mi ìlú ti fi rọ̀ bí kàfílẹ̀ àṣà. Fi ìbọn gbé ní omi ká mú bí gàtá wà wá ní dá. Gbogbo àwọn ọmọ Nàìjíríà ẹ̀mọ̀jì ajá kan. Látàrí àṣà. Ẹ̀mọ̀jì ajá kan lórí ní ti ń ṣẹlẹ̀ yìí. Látàrí àṣà. Mílù ti fi rọ̀ bí kàfílẹ̀ àṣà. A lọ sọ pé àánú kan bẹ lọ́dún èèyàn. Òbí ò lè kí ọmọ bọ́lọ̀ ọba mi ò ti kí ọmọ. Mílù ti fi rọ̀ bí kàfílẹ̀ àṣà. Láti àtọ̀wọ́ sì tún sọ di ẹ̀jẹ̀ láti ẹ̀jẹ̀ ó tún sọ di bá sí ẹ. Fífá tí ni ó mi kà mú di gàtá wà wá ní dá. Fọ́ọ̀mù èèyàn àánú wo ló tún ga tó ìta sọ yìí. Lọ́ṣà tẹ̀síláàjà ànàmà kọ́lìdá. Mo bá máa bá lọ bá a ti ń bá a lọ yìí. Ọlọ́run bá mi àfáà náà ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀. Pé láàárọ̀ àṣà. Ẹ má ṣe já kàn. Mi ló ti fi rọ̀ bí kàfílẹ̀ àṣà. Ọba tó mọ bó ti kó ọmọ jọ nínú ìyá rẹ̀. Fífá tí ni ó mú ká. Mo di gàtá wà wá ní ìdá lọ́ṣà tẹ̀síláàjà ànàmà kàlìdá. Bọ́lọ́wọ́ àmì ò bá ní sàánú ọmọ ẹ̀dí èèyàn kò ní sọ ara rẹ̀ ní àdìgàfúrú. Àsọ́kọ́ ló sàánú ọmọ ẹ̀dí èèyàn náà ló jẹ́ kó sọ ara rẹ̀ lórúkọ. Bí ò bá ní sàánú ọmọ èèyàn kò ní sọ ara rẹ̀ ní àtàwọ́gbù. Àsọ́kọ́ yóò gbà tútù bọ́ ọmọ ẹ̀dí èèyàn. Àtẹ̀síláàjà ànàmà kàlìdá. Tí ò ní yọ wọn kó ń bẹ̀ kò ní fi ìmọ́ lọ́rùn bá lọ́kàn. Àwọn náà tọ́rọ̀ mọ. Máa bẹ̀rẹ̀ alẹ́ àmà kọ́lì bàkàtà orí dá. Máa bẹ̀rẹ̀ alẹ́ àmà kọ́lì bàkàtà orí dá. Ìjọba ìjọba pọ̀ náà ọba ni ọbẹ̀ yọ kan so ní ìkókò fẹ́ gbà ni. Báwo ni wàá bọ̀ nígbà ṣe dá lọ́pẹ́ sí ìlànà? Àwọn kẹfẹ́ yìí mọ̀ pé Bọ́lá Nàbí ń sọ òtítọ́ ọ̀rọ̀ ní sọ owó kàgbà fún Muhammad. Lọ́ṣà tẹ̀síláàjà ànàmà kọ́lìdá. Tọ́ba jẹ́ sí Bọ́lá ọba mi ó bá gbàgbé èèyàn sínú iná tí ò ní sàánú rẹ̀ náà náà jẹ́ Mùsùlùmí. Kò ní fi mọ́ lọ́wọ́ bá. Máa dáná alẹ́ àmà kọ́lì bàkàtà orí dá. Ìtì náà kò ṣáàtì ní ojú òde lè jà ìyún tí ń bẹ ọlọ́run ti fi hàn pé mo ti ṣe é padà yọ wọn kó ń bẹ ìta náà ta bọ̀ láwọn ọmọ nàìjíríà ọlọ́run ló padà yọ wọn. Máa ká ọ̀nà alẹ́ àmà kọ́lì bàkàtà orí dá. Nínú àmọ́ á jẹ́ mákàrájù sínú wàhálà ta tara bọ̀ yìí kí ni ó máa jẹ́ solution sí ń ta tara bọ̀ yìí. A máa gbọ́ nínú ẹ́písódù míì tí a bá ṣe táwọn ọmọ nàìjíríà ó fi mọ̀ pé ń tọrọ wá kàn ní lọ́dọ̀ ọlọ́run tó yẹ ká ṣe. Assalamu alaikum wa rahmatullahi ta'ala. Allahu Allah.